Ẹ wá gbà náà, K-Flex. Ẹ bá wọn báàgì ẹ jẹ́ máa tó. Rashid. Mo wà ń bẹ̀. Ṣé báàgì ẹni tọ́ báyìí? Báńsì. Ṣé ti ṣe? Bóyá bàbáàgì Ẹ ti ṣe. Gbé náìfù ní space máa gbé náà mo ti ṣe. Ẹ gbọ́dọ̀ wo mi rọ. Kàlọ́wà mi lọ Mọ̀súrù mọ́tò. Alo fi báàgì ní ilẹ̀. Inú ilọ́ọ̀sẹ̀ náà ló máa wọ̀. Ẹ máa lọ sí ní ìkọ́sọ́. Ẹni sọ̀rọ̀ ayé lè máa dá irọ́ máa. Mo ń ṣe. Láì fàbí. Oya. Ọyẹ sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí. Ìdọ̀. Ó pọ̀ sẹ̀. K-Flex. Oya pọ̀ sẹ̀ láti yìí ti dé. Ó pọ̀ sẹ̀. King is back. Ọlọ́. Ẹ̀gbọ́n. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? K-Flex tó gbọ́ kọ̀ọ̀kan ọmọ mọ́. Ṣé wà láìpẹ́ ni? Ọlọ́ mo wà láìbò. King is back. Ẹgbẹ́ mi tán ọmọ bá rí wá sí K-Flex náà. Ọmọ bá rí. The king is back. The king is back. Ọmọ bá rí gbàgbọ́. Gẹ́nà ti kú. Ó kọ́ sẹ̀ sẹ́ta ọlọ́ba Amẹ́ríkà ọlọ́ba kí ló dé àwọn káwọn gbogbo wà lágbo fún ilé ìran kìíṣà àwọn gbọ́kọ̀ọ̀kọ̀ owó nìkan la gbọ́ Ilẹ̀ gan dàrú. ọlọ́ Sanwó-Olú gan ó kọjá gan ọlọ́ ó pọ̀ sẹ̀ K-Flex ọmọ orí wà lágbo sẹ̀ ọlọ́. Ẹ̀yà di kọ́mẹ́ntì lọ. Kọ́mẹ́ntì wa ti pa ara. Ó ṣì lọ. Bàbí ti tẹ̀lé báyìí ò bẹ́ẹ̀. Ọ̀nà. Kọ́tẹ̀ báyìí.